Èkìtì state títí dé Kwara gbogbo yín ẹ lọ dákẹ́ à ń lo èèyàn fún nǹkan kan abẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́nu abẹ́ ń gé orí àwọn ọmọ wa lọ dákẹ́ rẹ̀ nítorí lẹ́yìn eléyìí látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ mi lẹ́ ń pa o bàbá ilẹ̀ Yorùbá lè ní àwọn ọmọ mi lẹ́ ń pa ìbá àṣọba bí bá ń ṣe rẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara rẹ̀ torí a mọ àwọn ọba tán fẹ́ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù lẹ́yìn ọba rò pàwọ̀ ọ̀wọ̀ Ọlọ́run tí ẹ̀ ń ṣe ní ṣìgbó ẹ̀ ọ̀fà ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé gbogbo ẹ̀yin àtọ́bá ní o àti joyè ní o àti babaláwo ní o àti pásítọ̀ ní o àti àáfàá ní o àti olóṣèlú ní o àti olóògùn ní o oníṣègùn ní o àtẹ̀ntì ń ṣe bá ní o ẹ má lo èèyàn mọ́ o ẹ má lo àwọn ọmọ wa mọ́ o ẹ má pa àwọn ọmọ wa mọ́ o lẹ́yìn èlé tó bá ti pa àwọn ọmọ wa ò ní sóríire o. Lẹ́yìn èlé tó bá ti pa àwọn ọmọ wa jayé ó sọ ìbùkún o. Lẹ́yìn èlé tí mo ti sọ yìí èyí tẹ́ ti ṣe tẹ́lẹ̀ Ọlọ́run ọ̀wọ́ náà ti dáríjì mo gbàdúrà ìdáríjì fún mo sì